tó lọ pẹ̀lú àwọn ọmọ méjì so ọkọ wa wò pé òun sì nẹ́tọ̀ọ́ àtojúṣe tó yẹ kóun máa ṣe ló ọkọ padà kọ́ tó ti kọ́ ẹrú ẹ̀ ọkọ wa wò pé òun ní ojúṣe tó yẹ kóun máa ṣe lórí àwọn ọmọ òun ṣùgbọ́n ìyàwó kì í béèrè ọjọ́ tọ́kọ wa béèrè pé àwọn kí làwọn ọmọ lè ní ìdàbí kí ni kóun máa ṣe ó ní òun ló nà ọmọ rẹ̀ wípé òun ló nà ọmọ nítorí bá wù mí obìnrin ní sọ báyìí òun ti lọ lọ́kọ mi ikú ọkùnrin lọ lọmọ wípé ọmọ rẹ̀ ní tó bá wù ní kó máa ṣe tó bá mọ̀ lẹ́tọ̀ọ́ ó wá ní kí ni àwọn ọmọ náà wà ó wà lọ́dọ̀ ìyàwó. àkọ́kọ́ ni pé káwọn obìnrin bẹ̀rù Allah lórí ìwà ilé ọkọ òpè ọ òru kan ọ̀sán kan kọkàn kẹrù kò túlẹ̀ gbàtí ọjọ́ pọ̀ bírí ọkọ òrí ọ ó béèrè lọ́dọ̀ àwọn èèyàn rẹ̀ wọ́n láwọn ọmọ ibi tó lọ ọ padà yé páwọn náà tó fi ọfẹ́ lòmíì àkọ́kọ́ bọ́kùnrin bá ti rí tóbìnrin lọ báwọn tó wá náà láti dá padà tí ò rí kó tó pẹ́ kọ́kọ́ lẹ̀ nítorí pé tó bá lọ lọ́kọ míì yóò padà sọ ọ́ di dayo torí ìyàwó rẹ̀ ní lábẹ́ òfin ṣẹ̀ríà tí máa ń lọ fẹ́ lòmíì ló kọ́ kó ń fẹ́ lòmíì kò rí fẹ́ o lábẹ́ òfin ṣẹ̀ríà zina ní í ṣe yóò túmọ̀ sí pé ń bẹ lọ́dọ̀ rẹ̀ ń ṣe zina ò rí nǹkan kan ṣe sí torí ẹ̀ tètè kọ́ lẹ̀ ṣé wọ́n rán àwọn ọmọ ní tó ti dáa jù tí ìwọ ọba ti fi ọkọ mọ́ ọkọ náà lọ́kọ̀ ọ̀lẹ̀ wọ́n lọ bọ́kọ dànù kọ́ ọmọ kalẹ̀ fọkùnrin fún ló ti dáa jù pàápàá pẹ̀lú bí ojú ọjọ́ ti ṣe rí láyè sí torí pé lọ́pọ̀lọpọ̀ ẹni pé ṣẹ̀rí a sọ pé táwọn ọmọ bá kéré ọ̀dọ̀ rẹ ló yẹ káwọn ọmọ wà lópin ìgbà tó bá ti lọ́kọ àwọn tó bá ti lọ́kọ wọ́n fa àwọn ọmọ lẹ́sàsà nínú tọ́mọ bá ti dàgbà náà ti pọ́ ọmọ ọdún méje nǹkan wà lọ́dọ̀ ìyá wọn àbí kan wà lọ́dọ̀ bàbá wọn níta sì máa ní pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ fẹ́ wà lọ́dọ̀ ìyá nítorí pé ìyá ò fi ayọ̀ fọ́n fún òfin ṣẹ̀ríà tó wá sọ pé tá a bá lọ mọ̀ wípé ń ṣe làwọn ọmọ ṣẹ̀ṣà ti wà lọ́dọ̀ ìyá wọn torí pé wọ́n mọ̀ pé ó bà wọ́n jẹ́ ká má jẹ́ wọ́n wà lọ́dọ̀ rẹ̀ tọ́ a jẹ́ pé àwọn ọmọ wà lọ́dọ̀ ìyá ìyá tí ìyá ìyá bá ń bẹ ìyá ìyá ò sí ẹ̀gbọ́n tàbí àbúrò ìyá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lágbọn ọ̀dọ̀ rẹ̀ kó sí ní wọ́n ṣẹ̀ṣẹ̀ wá padà wá sọ́dọ̀ àwọn èèyàn bàbá ọmọ lọ́pọ̀lọpọ̀ àwọn ìṣẹ̀lẹ̀ tá a rí tó ṣẹlẹ̀ tẹ́rọ àwọn obìnrin yẹn tó bá lọ tọkọ kọ̀ wọn lẹ̀ àbáwọn láwọn fọ́kọ mọ́ wọ́n máa ń ṣèṣe páwọn ò ní kọ̀ wọn lẹ̀ kódà yóò tó máa sọ wọn lè kọ́ ọmọ olóòfẹ́ nìkan ọmọ olóko wa níjọ́ tó ń bọ̀ ọmọ olómú wa lọ́pọ̀lọpọ̀ tó bá mú àwọn ọmọ lọ ojú tó fi mú wọn lọ kọ́lẹ̀ bá àwọn ọmọ ma wọ́n máa ń bá àwọn ọmọ jẹ gan-an lọ́nà tó ṣe pé ọmọ padà jẹ́ nǹkan àbànújẹ́ fò náà ìgbà tó mọ bá ti wá dìdàkudà tó di nǹkan àbànújẹ́ fò náà yóò mọ wá wá gbogbo ọ̀nà láti tì wọ́n sọ́dọ̀ bàbá tó kọ́ ọmọ sá fún nítorí pé ńgbà tó ọmọ ti bàjẹ́ kọ́ mọ́ bàá máa fi tì sí lọ́dọ̀ kó ń lọ́ba àwọn jẹ́ yóò mọ wọ́nà láti tì wọ́n sọ́dọ̀ bàbá títí ń ṣe ìgbìyànjú láti jọ ìpé bá ń kọ́ ma ó lè tọ́ ma bí ó ṣe tẹ́mi lọ́rùn tó ní kò sí tọ́kàn ṣé lé onílé náà lọ́wọ́ akọ ọmọ ọlọ́mọ lọ tó ná ọmọ fowó ránṣẹ́ àbí ọkùnrin wo lò náà òtí kọ́ ọmọ lọ bọ́kùnrin míì àwọn ọmọ ṣe bàbá fún tani tí wọ́n á tún máa fowó ránṣẹ́ bẹ̀ káwọn ọmọ ọlọ́mọ rẹ tó bá fẹ́ ṣe fún wa nílé onílé sọ fún kọ́bọ̀ ọkọ ọmọ rẹ torí káwọn ọmọ tẹ́rí tó máa kékeré ni wọ́n ṣe tún ṣe tọ́mọ bá ti di kó dàgbà kọjá bẹ́ẹ̀ ti ṣe lè bá wí tí ó gbọ́ ó ti di wàhálà igi lásán wọ́n ní tó bá tutù láàrí lọ tó bá gbẹ tán kọ́ tó bá lọ ọ̀dà pani torí di eléyìí ọ̀dọ̀ wọ̀wà o ẹnìkan ò ní kọ́ fẹ́ kọ́ńtúláàsì tó bá ti rí kọ́ fẹ́ lọ àwọn ọmọ ibò ọ̀rọ̀ màmá náà là ń sọ yìí màmá wọn ní kọ́ ọmọ tọ́jú màmá kó tó kan bàbá ọmọ òun ní ọ̀tọ́jú ẹ̀ sọ́mọ tó ń bàjẹ́ o sọ́mọ tó kọ́kọ́ gbọ́n
sọmọ tó ṣe pé kò ní jọmọ gidi láàrin àwọn ọmọ táwọn bá ń ṣe ṣámúṣámú ṣerú ọmọ ni ọ̀hà sànú rẹ̀ níjọ́ tó lọ́mọ bá rọ́mọ tí ń dunnú ṣebí wo rí tí ọmọ banújẹ́ ó ní ò lè fọmálẹ̀ ṣerú àwọn wọ̀nyẹn tó ṣe pọ̀pọ̀lọpọ̀ gan bẹ lọ́ọ̀dì ọkọ ni ọ̀dákẹ́ làwọn ọmọ fi ṣe dáadáa à ń bọ̀sibọ́sí tó bá kó wọ̀ nìkan lọ kọ́ ọmọ lọ ọmọ tó kó lọ tó gbé sàsùn ọbẹ̀ ẹlẹ̀ tó gbé síwájú bí ìgbà tó máa gbé igbá kóló síwájú pé èlò mo ti dá lọ́bẹ̀rẹ̀ sí ní pé jajẹ tí ń fi wàrà kún ọjà gbogbo ẹran tó wà nù sàsùn ọwọ́ adé gbogbo ọbẹ̀ tí wọ́n náà ti gbójú lé pé ló fi ṣèkejì ẹ̀kọ́ ọwọ́ níta ló ṣe lé wa ni èmi ni mọ́mì wọ́n ọmọ yìí wọ́n ló kúkú pa mí ìbáwí ń tánu o tó yìí tún ní kọ́ mọ́ pẹ̀ràn jẹ lọ́la yóò tún kó jẹ lọ́la ok tí irú ọmọ tó yẹ pé kò ní ti débì kan tó mọ̀ sọ̀rọ̀ tó nà ọmọ sọ lọ́mọ tí wọ́n nìkan gbalé ẹ̀kọ́ lọ tó yẹ pé bí bọ́ọ̀lù ni ó gbà lọ bàbá gan ń jájú mọ́ ọmọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ ọ̀fẹ́ gbọ́ àmọ́ gbà tó rí pé yes bàbá yìí tó bá ní kó lé òun wa tó bí ní ọ̀rọ̀ pé tí mo bá mú ọmọ ó tún mọ̀ sí ní aláǹyà torí ti mọ̀ pé bòǹbò sọ láyà rẹ̀ ìhàlẹ̀ lásán ni ò lẹ́ńjìnì rẹ̀ ẹ má bọ́ ọmọ jẹ́ o amánà lọ́mọ o mẹ́jọ jẹ́ pé wọ́n ní sábàbí tó máa fi bàjẹ́ sẹ́rí tí bàbá ń bá tún ọmọ ṣe tán tó ọmọ bá da kò pé kọ́ náà lọ wúlò fún ìyá rẹ̀ kódà ìyá nǹkan ni ó tún dunnú ju kí ló ṣe títọ́ ọmọ fi dá kí ló ṣe ó ṣe dùn ṣùgbọ́n bàbá yìí òun ní dẹjúlẹ̀ kí tọmọ bàjẹ́ mọ́mọ́ bá padà wúlò fún ọ náà ṣé bọ́lá pé bàbá yìí dúró ni ọwọ́ akọ́mọ lọ kọ́mọ sá lọ ẹlòmíì Ògbómọ̀ṣọ́ yìí ló ti sá fọ́kọ gbàtà gbúrò rẹ̀ báyìí agbúrò rẹ̀ yóò là tí yóò là ṣe bínú lọ tọba kú ọ̀pọ̀ lónìí pọ̀ ń lọ yóò là níjò lẹ́tọ̀ọ́ dé yóò là kápẹ́ lẹ́yìn ọ̀ṣùbà lẹ́wọ̀ ó tún dé yóò là tán a tún lọ sínú ìlú yóò là wọn nínú ìlú yóò là kọ́ lọ́wà gbogbo ẹ̀ kí bàbá ọba kọ́ sàmárọ̀ ọmọ rẹ̀ omi inú ìlú náà ló tún wà ilé ẹ̀kọ́ tí ò tẹ́ bàbá ọmọ lọ́rùn iná ọ̀lọ́ fọmọ sí torí pé lọ́wọ́ àǹgí mú létí ẹ̀ tọ́sẹ̀sẹ̀ gbà wọ́n máa sí ọmọ bó ṣe fẹ́ àwọn ọmọ táwọn bá ti rí pé òbí yìí kò fẹsẹ̀ wá lórí nǹkan kan tó pàtàkì ìyàkuyà lọ́mọ máa fẹ́ yà ìyàkuyà lọ́mọ máa fẹ́ yà torí ẹ̀ tẹ́yìn bá rí pé ẹ ya nǹkan kan tó rọra wúlò tó níláárí ẹ má gbàgbé láti máa dúpẹ́ fáwọn bàbá yín o wàláhì ẹ má gbàgbé láti máa dúpẹ́ fáwọn bàbá yín ṣe panábá wàhálà pápá tó bá jẹ́ ọmọkùnrin tó ń wúra rẹ̀ ọmọkùnrin yẹn lé o ní tẹ́ fojú àwọn òbí yín rí òbí yàn dákẹ́ àdúrà ìmójútó àdúrà yóò tún dẹ̀yẹ̀ sí ọpẹ́ ẹ̀dápẹ́ máa bá mójútó èmi gbà tọrọ rẹ̀ dayọ̀ iná ní gbogbo wa ń dúpẹ́ tí ò bá wá sírù bàbá nǹkan tó wá pé màmá yín ni wọ́n bá dá yín dá màmá náà wà tá ń gbìyànjú àmọ́ màmá mélòó nu màmá mélòó torí ẹ dákun tí ìkọ̀sílẹ̀ bá ṣẹlẹ̀ abẹ́yìn náà lẹ́lẹ́ fọ́kọ́ mọ́ ẹ má máa kọ́ ọmọ sá lọ báwọn ẹ má máa kọ́ ọmọ sá lọ báwọn torí pé ọmọ tí ò bá ti rẹ́ni tọ́ tó bá jẹ́ ọmọbìnrin ẹ rí ọmọ gbóyún ká ní oyún náà mọ̀ gbé ká ọmọ tí yín tó náà di ìyá tí ń gbóyún ká wọn àwọn ọmọ tiẹ̀ náà oyún làwọn náà mọ̀ gbé ká o ṣé bọ́ọ̀ náà bí máa ń bí ìranu ni àwọn ọmọ tiẹ̀ náà ń kọ́ bí ẹ̀yin ṣe tọ́nu náà tọ́ mà. Naam. Assalamu alaikum. Alaikum. Wọ́n lé ìyàwó àwọn ti fi lélẹ̀ fọ́dún mẹ́ta láìsí jẹ́ pé àwọn kọ ilẹ̀ wípé ó wá kọ́ ọmọ ilẹ̀ fáwọn pé bó làwọn sì ṣe kò sì ṣe kò ṣe ìdá pé ṣé tó bá fẹ́ ṣe ìdá ṣé yóò sọ fáwọn ilẹ̀. Òun sọ pé ń kọ́ ọ́lẹ̀ nìsí ó ti sa ìmọ̀ye nǹkan sùn àmọ́ wọ̀ kọ́ ọ́lẹ̀. Ó ló ti lọ́kọ̀ nígbà yìí. Ara ń táwọn wí náà nù
ọ̀kọ́lẹ̀ ó ti lọ́kọ mi ọ̀lọ́ọ̀dẹ̀rẹ̀ ní tí ń ṣe zìnà lábẹ́ òfin ṣẹ̀ríà ọ̀kọ́lẹ̀ ó sì máa tọrọ àforíjì kọ́ ọmọ lọ́wọ́ ga ò lọ́dọ̀ gbẹ́ndàl kìyàmù nǹkan ni kéèyàn máa mẹ́sì wọ́n máa jókòó mi tí wọ́n ti ń ṣàlàyé ẹ̀sìn bọ́rọ̀ wọn sì máa rí náà nù ẹ̀ríkì láwùjọ Yorùbá wọn dààmú fẹ́sì ìsẹ̀mí rádaràda sẹ̀mí tí ó wúlò sẹ̀mí tí wọ́n fi lọ́wọ́ ga ò níwájú Allah lọ́jọ́ gbẹ̀ndàl kìyàmà ní sẹ̀mí wọn. ok bọ́ọ̀ wá lè kí tó ń wá dánilẹ́kọ̀ọ́ lásán kìí sì wọ́n ló ṣèrú àṣìṣe ìyàwó tí wọ́n ń ṣe zina ọdún mẹ́ta wọ́n á ṣẹ̀ṣẹ̀ gbọ́ lónìí ẹ worú ọ̀ràn zina mélòó ló ti ṣe. A'udhu billahi minash shaitani rajim èyí tó kàn jà ní kó wá kọ́ ọmọdé alẹ́ fún un abẹ́ gbọ́n kan náà. Alaikum salaam. Mo ní ó máa ń ṣẹlẹ̀ nígbà míì. Tó jẹ́ pé ó lè bọ́ sásìkò ìgbà tá a bá fẹ́ ṣe sọ́lá tó já sí pé bóyá ara lè máa pèpè fáwọn kankan tí kò yẹ lásìkò sọ́lá bóyá bí ẹni tó bá jẹ ìfítọ́rù tán tégún lé tó bá jẹ bí ìfítọ́rù tán bóyá bí ọkùnrin tára rẹ̀ bá wá ń lé lásìkò ìgbà tá a bá fẹ́ ṣe sọ́lá ṣérú ẹni bẹ́ẹ̀ ṣó máa ṣe sọ́lá ni àbó máa ní sùúrù tí ìṣesí ẹ̀ fún máa. Alhamdulillah pé abẹ́ ọkùnrin lè ọ̀bàlùwàlá jẹ́ ọwọ́ pábẹ́ rẹ̀ lè ọ̀bàlùwàlá jẹ́ tí ẹ kàn ní kó ṣàkíyèsí pé ṣé nǹkan kan jáde torí tí nǹkan kan bá ti jáde òun lọ bàlùwàlá jẹ́ wàyí o ẹni tábẹ́ rẹ̀ sì ń léyìn àpẹẹrẹ pọ̀ fẹ́yàwó sọ ọ́ fẹ́yàwó torí kí wọn kàn máa jókòó kalẹ̀ náà kọjọ́ máa lọ lórí èèyàn so ara rẹ̀ ń lé òun kìlọ̀ fún ọ ni ọjọ́ ń lọ bọ̀dá yìí ọjọ́ ń lọ so torí ẹ̀ fẹ́yàwó so àmọ́ ara rẹ̀ tó le kò pé kọ́ ọ má ṣe sọ́láàtì ọkàn ní máa wẹ̀wù tí ó fi hàn pábẹ́ rẹ̀ ti le táwọn èèyàn máa sọ ọ́ di sinimá lẹ́yìn jẹ́ bó ti ṣe jẹ́ náà. سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك